àádọ́ àfà. Láwọn èèyàn gidi ni. Ẹni tó ní bọ́ọ̀lù ní pàtàkì tó wà pàtàkì. Bẹ́ẹ̀ ni kí àwọn tí. Ọmọ ìgbé lójúmọ̀dé kí n tó máa lọ lójoojúmọ́ wọn bàbá bọ́sẹ̀ kékeré ṣe. Àánú lèmi jẹ́ lójoojúmọ́ ojú olúwa ṣáàlè ní odidi ọmọ. Ó ṣe àmọ̀ bóyá ẹ̀fọ́ ṣe dùn tó o. Ọ̀rọ̀ aráyé ìfẹ́ gbọ́. Àlùbáríkà tó wà níbẹ̀ ló ti tó. Àlùbáríkà tó lọ fún mi. Sọ̀rọ̀ ní àyàká kò lè tán. Àbábọ̀ ṣèwé lébi máa rò ní ìlú máa lọ bàbá ọgọ́sọ̀ kékeré sí ọ̀sẹ̀. Owó tá a ṣe lóde eré dáàdì mi gangan ni. Ìwé lébi máa rò ní ìlú máa ṣeré o. Ọlọ́run tó ní dédé tó la àkókò níjà jábọ́ láyáyá. Ìwé ìgbà gbogbo ẹ̀yin dáàdì mi tó ń bẹ níbi ìgbà gbogbo ẹ̀yin mọ́mì mi tó ń bẹ níbi ẹ̀ṣẹ̀ ní bàbá ọgọ́sọ̀. Kóró ní ìbàjẹ́ o. Bàbá yàrá làwọn ṣeré fún lọ́jọ́ tòní nínú Tiger Bar ní Basọ̀run nìbàdàn. Welcome dance là ń ṣe lọ́wọ́ láti Manchester United ọmọ bàbá ọmọọ̀sẹ̀ ojú olúwa o. Èyí ní London lọ́wọ́ nínú oṣù kẹfà 2025. Ọ̀rẹ́ mi sì ló ń ṣeré lọ́wọ́ ojú olúwa àánú mo gbogbo rí gbà. Ó dá padà ní mo wọ́n fọ́ ṣe tuntun o. Ọmọ aráyé ìfẹ́ gbọ́. Àlùbáríkà tó wà níbẹ̀ ló ti tó. Àlùbáríkà tó lọ fún mi, sọ̀rọ̀ mi àyàtà tẹ̀lé tán. Àánú mo jẹ lójoojúmọ́ ọmọ bàbá ọgọ́sẹ̀ ojú olúwa lè lágbára rárá. Mélòó lára mi níwájú ọ̀nà ọ̀sẹ̀ o. Bóyá mo máa tẹnu bá ní ìgbèdè rẹ̀ mi. Bàbá ọgọ́sẹ̀ ti dé. Tí wọ́n tó rò pé ọlọ́pàá máa máa lò kò tọ́ sí. Ọlọ́pàá máa máa lọ́dọ̀ bá o. Ọmọ ìyá ló kú ẹni wí ọlọ́dún ó wá sí ní àwọn ọmọ olórí náà bóyá máa sọ fún wọn àṣàbò sí mẹ́ni ìgbẹ̀dọ̀ kọ́kọ́ ìlú alábọ̀dá ìdí dáráyé owó bọ́dé bọ́dé kúrò sàṣejẹ́ ìdí ọjọ́ àwọn òbí rárá. Àwọn àyàmórí bàbá wọn àti àyàmórí bàbá wọn. Onígbòkò ní bàjẹ́ rárá o. Àwọn àwọn bá ní ìjọsẹ̀ ojú ìlúra o. Èmi ni yàrá bẹ̀sẹ̀ òkú sọ̀rọ̀ lórí ọdún. Bọ́lá ayé yìí o. Ayé yìí o. Ayé yìí o. Ayé yìí o. Lọ́rọ̀ bí a tó sì ń bá ọjà. Wàdà yàrá o. Ẹ ṣe àgbọ̀. Ẹni
jẹ́ nígbà. Ṣé bá jáde lọ́lọ́run tọ́lọ́wọ́ ọ̀gá? Ìwé tó ní ọjọ́ sí ọ̀gá. Àwọn àwọn ọmọ ìjọba ìjọsẹ̀ lójú ojú. Ìwé bẹ̀rẹ̀ sí tọ́lẹ̀ta ìyá mi dáadáa. Yàrá sí o, ó bẹ̀rẹ̀ tó fẹ́ mẹ́ta ìyá wa ló jẹ́ o. Àwọn ọ̀yọ́ mi sọ mi ṣàlẹ̀ yìí lórí pé kò ní bàjẹ́ rárá. Ó wá kúrò nínú ẹ̀mí, àti àbúrò ẹ̀rọ mi. Ó wá sọ tó bẹ̀rẹ̀ tó. Ẹ̀rọ mi wo làwọn ọmọ olórí lọ́wọ́. Làwọn ọmọ ọlọ́bí bọ̀ mí ló lọ́wọ́ o. Ìwé náà ló dábì ìjọsẹ̀ lọ́wọ́ lọ́wọ́. Èyí àṣẹ pé wọ́n sáré bọ́ ṣe fẹ́, wọ́n sáré bọ́ ṣe fẹ́. Ẹ̀lú ìdè rẹ̀ mi rà yàtọ̀. Ìdè tó bá kú jù láti ìjọsẹ̀ yìí. Láàmú àwọn ọmọ ọyọ mi lọ́wọ́ lọ sí. Àwọn méjì ló, àwọn méjì ọ̀dọ́ ìṣòro bíi.